Ijul Ismail imbembe. Ajala la suwadu imbembe. Bilis Zemzem ombembe. Boba wa yemin na. Ombela yi. Oli boba wa yi. Awa yi ni awa amini. Wa mandabala ukana amina. Aye kokanye. Eya ki debe ko bere nkan ko lo mo se nkan na fun omo lo nfe ni owo lo fe ni ni ipo kan lo nwa ni ba kan lo fe je laye ni olorun ba lo se ni aye na lo lo to tawaf nigba meje won bi eyan ba ti tawaf nigba meje yi ta wole ti e se omura won ni jo na yen to ti dabi omo tuntun omo obolo aye yi olorun pe gbogbo aye sibe on lo bi program yi a ni a ni apa mo se wa si bayi sugbon eto olorun oba ohun lọlọrun ti mo ohun ti mo se nkan eto aji na ni atewo gba loruko diya o le aki yi lati mo pe lokunrin lobere lati mo a jo si fo olorun lati je ki gbogbo wa na ki aji jo lo sile olorun lati lo jo si fo olorun lati lo se hajj aye na la wa de ibe ni Olorun duwe fun baba nla wa Adam alayhi salatu wassalam o mo be on da mu kakiri ko lon to wa ni ki malaika kan ko wa duwe fun oni wa ntele to fi wa mu da iye sugba ko mo daru e ran ti pe ni ko to da iye won ti ko rira won pelu nana wa o ino won dun won bo igba kan ko nbe won fe lo saye to lohun ba duwe yi igba ti won de Muzdalifa iyen lo fa saba bi na so pe da ba de Muzdalifa e bo lo sun nbe ibe na ni won ti sha oko siwa ni ki won tu wa lo si aye yen lai ka bayi won wa si tawaf ko lohun ba to wa gba ipe won bo ti mo la nlo won wa nbe lai won bi si won re si olohun ba bere si fun won lomo ni meji meji ibeji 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 okunrin kan obirin kan okunrin kan obirin kan wow akbar okunrin ta koko a seyawo ti ibeji elekeji obirin elekeji yoo fe oko ti okunrin ta koko bayi se n bo niyen aye wa n bo bee titi awon kan naa di ti won bi si ti won re si o ni ni itan ni lo ibe kola fe lo sugbon eto je omo agbeyin fun anabi adam Ona ni ojiṣẹ Ọlọrun ọba ti wọn pe ni Shitu oun ni ẹni to fi n ṣe ekeji pe sẹri ka jẹ ijẹ Rasul ojiṣẹ. Imbeloto iwa je annabi olohun leni tele olohun lo nse si gbogbo aye sawon ilu kookan ototo tun ni ehun annabi adam ojo dise olohun rasul leni gba ti o wa fe ku o tagba de o wa ránṣẹ́ pé Shitu tó
dia mo akeyi peto o fi tin je e oju ojo awon wakati wakati nigba na ko ti si tin je iran o fi mo prophet Shitu o fi mo pe asuko bayi asuko bayi asuko bayi o le yan mo Joseph Olorun o fi asuko eti je oru ti ere po Olorun o fi mo leyin igba yen o wa ran won ise pe ki won lo ba won je isu wa o wa lo loju ona won pade malika Olorun oba kan to nbe ni awo eyan iyen pade won pe mo le nlo oni baba awon lo ran won ise ka won lo ja isu wa po wo awon je baba yi te fe lo je se fun baba yi ti ku no na ku ba ro ro na ba pada igba ton mo de ni oto won ba anabi adam to ti ku awon malaika wa yo tu si ondo yo si anabi adam alayhi salatu wa salam nítorí tí pé àsìkò ti tó nígbà tí wọ́n ń bọ̀ nana àwa ó ra àwọn màlíkà tí wọ́n dé ìjà yà mú ó wá kọ dí wọn láti lè mọ́ jẹ́ kí wọ́n rí anabi adam alayhi salatu wa salam anabi adam wa ni amọ kọ di mi sebi wọn naa lọ kọ lọ fi sábà bi mi tọ jẹ ki n lọ jesu onijọ naa tori ẹmọ ti kọ di mi lele jẹ ki awọn ojiṣẹ ọlọrun ba tọlọrun wọn ṣe jẹ ki wọn jiṣẹ ti wọn ran fun mi o wa le dasọhun ebi jẹ anabi adam ku awọn malaika yi ni wọn wa sin wọn gbẹlẹ. Nípa pé kò tí ì sí ẹnìkan tó kúrí kí wọ́n mọ bóyá wọ́n ń ṣe àwọn màlíkà yìí ni wọ́n fi àpẹẹrẹ yẹn lílẹ̀ wọ́n gbẹ́lẹ̀ wọ́n sin anabi adam bọ́n ṣe wọ́n fi pákó yẹn torí mùsùlùmí kì í sábà lóko sí igi náà ni wọ́n máa ń lò wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n sin anabi adam. Anabi adam lo ẹgbẹ̀rún ọdún láyé 1,000 years lẹ́yìn ìgbà tí anabi adam kú lẹ́yìn ọdún kan sígbà yẹn òun náà ni nàná àwa òun náà jáde láyé. Ìyá pẹ̀lú wà lórí ibi tí wọ́n ṣe sí anabi adam àwọn kan sọ pé nígbà tó bọ́lẹ̀ orí òkè tó bọ́lẹ̀ sí nílùú india wọ́n níbẹ̀ náà ni wọ́n ṣe sí àwọn kan ní òkè abu kubesi òkè yẹn nísìnyí wọ́n ti kọ́lé sí òun wá nígbẹ̀ẹ́ kaaba yẹn wọ́n ti kọ́lé ọba síbẹ̀ àwọn kan sọ pé ní ibẹ̀ ni lẹ́yìn ìgbà tí anabi noah tó ń wá dé àwọn ọmọdé ọmọ anabi adam náà ní o ò ní ṣùgbọ́n tó dé tẹ̀lé lẹ́yìn pàtàkì anabi adam kú Shitu ló tẹ̀lé adam òun ló ń kọ̀ntrú gbogbo ètò ayé gbà náà lẹ́yìn yẹn tíṣítù náà tó papòdà anúṣì òun ló tún tẹ̀lé lẹ́yìn anúṣì kọ̀nẹ́nẹ́ẹ̀lì òun ló tún gbaṣẹ́ lọ́wọ́ anúṣì lẹ́yìn kọ̀nẹ́ẹ̀lì yìí mìáláyì òun ló tún gbaṣẹ́
lẹ́yìn ìgbà tí mìíláì náà tún kú yáàdù òun náà tún ni ó tún gbaṣẹ́ lẹ́yìn ìgbà tí yáàdù wá gbaṣẹ́ òun ni Adamu Idris alayhi salatu wa salam òun ló fi ń jẹ́ ẹni tó ṣe tó wáyé ṣe wí ẹ gbogbo àwọn tó wáyé yẹn gbogbo wọn náà arọmọdọmọ ànábì ni wọn dẹ ń ṣètò ilé ayé lọ ṣùgbọ́n wà tó dorí Idris ó di tóun náà bẹ̀rẹ̀ sí rí wáyé tóun náà bẹ̀rẹ̀ tí ó ń jíṣẹ́ ọlọ́run fáwọn èèyàn òun náà lo 308 láyé 308 years bó ṣe wá ń bọ̀ nìyẹn títí tóbi déré àná muhammad ọlọ́run àlejò ọ̀sẹ̀lẹ̀ tọ̀ bọ́ọ̀rọ̀ ọbẹ̀ ṣe jẹ́ nìyẹn kọ́nà ọba kó wọlọ́ta àná muhammad gbogbo wa náà kọ́nà jẹ́ ká kú re ẹ wá nígbà tí àdọ́bí noah wá dé lẹ́yìn idris ní noah dé nígbà tí noah odidi ìtàn tó pọ̀ ni bó ṣe di òjíṣẹ́ ọlọ́run èyí náà mọ̀ àwọn bàbá wa ṣé mo ti rọ́bí adébáyọ̀ tó máa lè àwọn ni wọ́n jẹ́ ká mọ̀tàn yẹn wọ́n ní pé kọ́lọ̀ máa ṣe àdínkù dáadáa fún wọn ẹ̀dáàbò máa ń ṣe nàkàtí jákòó ní lásán láti fa ṣé mo ti rọ́bí adébáyọ̀ tó máa lè. Gbogbo n ta n ṣe yìí nínú nǹkan tí a rí mú lọ́dọ̀ wọn nìyẹn. Tọ́ àwọn ni wọ́n sọ pé ànábì noah wọ́n ní abdul gafari ló ń jẹ́ wọ́n ló jókòó ó ń tẹ́ fàájì lábẹ́ igi nírọ̀lẹ́ ó ní ajá kan wá kọjá ajá yìí ó ní kúrò náà lára ó tún fọ́ lójú kan ó tún mú kún lẹ́sẹ̀. Abdul gafari kó tó di gbọ́dọ̀ ànábì ó wá rí ajá yìí kí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ pé báwo ni tìyẹ́ ṣe jẹ́ ìwọ nìkan ọmọ lójú ìwọ nìkan ọmúkùn ọ̀tún ṣe kí ni ọ̀tún ní kúrò náà lára. Nígbà tí wọ́n di pé ní ajá yìí lọ tán wá bẹ̀rẹ̀ sí ronú ó wá wò ó pé báwo ló ṣe lè jẹ́ ohun ọmọ tó ohun lè dé ra ohun lè dé ṣíṣì ó bá bẹ̀rẹ̀ sí ní ké wọ́n ní bó ṣe ń ké ibi tó ń ké yẹn omi tó jáde ní ojú ẹ̀ sílẹ̀ ẹlẹ̀ ń bẹ̀ ó sì kó igi jáde ńlẹ̀ẹ̀lẹ̀ náà. Wọ́n ní iná ọlọ́run bàbá wa pé ní yánúà ìwọ bàbá ẹlẹ́kún bó ṣe di ànábì ọlọ́run náà ni. Mo fẹ́ ká mú ti wa náà fẹ́ mọ́rùn rẹ̀ pé kápẹ́ntà ni o kápẹ́ntà ni ànábì noah. Nígbà ayé tiẹ̀ oríṣiríṣi ṣẹlẹ̀ ó pèpè káwọn èèyàn mọ ọlọ́run lọ́kàn kán gbọ́ ọlọ́run ọba gbọ́ wàhálà pọ̀ ńbẹ̀ wọ́n gbà ọlọ́run wá pa aláṣẹ kókó lọ kọ ọkọ̀ ó wá kọ ọkọ̀ yìí lẹ́yìn ìgbà tó kọ ọkọ̀ yìí àwọn aráàlú wọn púpọ̀ wọn gbà wọ́n wá lọ yí àgbẹ́ sínú ọkọ̀ yẹn títí ìgbẹ́ wá lúte sínú ọkọ̀ náà bẹ́ẹ̀ ni ànábì noah ń balú jẹ́ pé hà èyí táwọn ará bí ń ṣe yan ọmọ mọ́ yí ẹ wọ́n bẹ̀rẹ̀ sí bí ṣe yẹ̀yẹ́ ọ̀ kápẹ́ntà ọwọ́ abẹ́rẹ́ ló ti jẹ́ ọlọ́run gẹ́gẹ́ bí ìtọ́mọ̀ ṣẹlẹ̀ láyé nísìnyí náà nígbà tó lọ́wọ́ ọgbọ́ wa gbébinú rẹ̀ dé fún àwọn aráàlú náà níjọ́ náà níṣe ni kúrú náà bá mú gbogbo òlú kò mọ bọ́ stop ló bá mú gbogbo òlú lóníkàkú wọn jára wọn jẹ wọn rọra
ima to wa di joko ikan ninu won wa lo yagbe bi won ti mo yagbe ninu oko o fe yagbe lo ba yo subu lo ba ja sinu gbe yen gangan ninu oko na allahumma akbar eti kuro si loko wa fun ara e na lo bo se ti odo lo ba we pada o fo se o se gugu e iwa to bi dele ori pe ni ara to nja won jo ja won je mo allahumma akbar gbo kuro na to ja de lara gbo eni to to lo awon ara ile wa mi le re pe ki lo lo ki lo je ki lo je ti to nse ya fi lo ara lo ro po meun ipo se lo lo se ni bi ta de mo ya be si o okunrin ta la fe han le mo pe to ko re lo di se ibi oko to ko le ni mo lo ya be si ba ja sinu gbe na ni won so ba de lo ba di ko ka mu wa keke na ma lo bere epo kan awon na ni won wa mu gbe ni won wa be si fi re ara Allahumma akbar afa titi gbogbo ilu won wa lo be o fi di pe ko si kankan mo lo gbe won tun be si fo mi fo Allahumma akbar siwa tu ko to di wi pe Olorun wa ni ki anabi lo wa pe ke pe awon to ba wa gbagbo awa na le yi o فما تبيع
يهودي فلا خوف عليهم ولا هم يحزنون. يهودي قلنا ابتوا مني يا إيمان لصوري لنا قلنا ابتوا مني هو يقول سيدنا أبنين لنا بما ياتكم من فالبودا أرني قد قدرت يوم في منا آه مديش وسيلي awon ti ti o mo se wa si fun yin ti mo ba yi soro olowo oba en to ba wa gba ninu yin o de ni imana en to ba gba ninu yin o de ni aljanna fa ma tabi'a hudaya fala ka fun alayhim wa lahum ya sa en to ba gba gba gogoru ba se soro olowo oba ta ba wa gbo ta ba gba olodi gogo en to gba oro olowo oba gbo to tele to mo nlo olodi fala o fun alayhim oni gogo ti ba nje ipaya fun eni be ko mo paya mo wala o ya sanu oni ti je ba do je kan to ni sele fun eni be ma walladina kafaru wa kasabu bi ayatina ola ni walladina kafaru wa kasabu bi ayatina o wa ri gogo eni to fi ba gore olohun ba mole ti won soro olohun ba fun to ni ko ri be tori won so tenu won ni wakasa bu aya ti na o gbogbo oro lohun ba o mo ni ra ori ko ri be ola e ka se abunda won ko kiru ko kiru won ko gba re ko gba re won ko mo guare o ni kini je ware won ko mo ajo su olohun o ni kini tin je si oloko won o ti ba le ni o ni gba kan ba to ba le to ba lowo lowo ohun lohun to se na o wakasa bu bi ayati na gbogbo nti je ami olohun ba o pe ni ro ola e ka se abun na ge hum ti a ko le jo ola mi ola e ka gbogbo ru awon eni be se abun na re omo na ni gun mo je hum fi a ka le dun o mo be be kan ni kese ni won ni ti jade be mo lai lai ya bani israila isigogo ni mati ale ti ani amutu ale olohun wa ni o npe yin o ma riru awon ba ni israel awon ma yakuba olohun lo npe yin o isigogo ni mati ale ti ani amutu ale isigogo ni mati ale ti ani amutu ale kun e dakun eranti idere mi olohun ba ti mo se fun yin wa o fun bi aje eranti idera mi mo da yin lola mo ni kola ti bi gbogbo aye lo gbogbo nkan yanya ohun olohun ba se fun awon ọmọ bale israel awon yakuba won lowo won lola won ni po bismillahirrahmanirrahim ولقد حصر الله ميثاق بني إسرائيل وبعثنا منهم اثنا عشر نكبا وقال الله إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة وآمنتم برسله وعزرتموهم وأكرمتم الله قردا حسنا لو كفرن عنكم سيئاتكم ولو لغرنكم جنات تجري من تحتها الأنهار فمن كفر بعد ذلك منكم فقد ضل سواء سبيلا Israel won ti gba adehun eranti papa won ti gba adehun pelu olohun wi pe awon mo si lohun awon gba nitori ninu tira awon asole ti nbe pa nabi nbo o nbe ni atora o nbe ni injil olohun ba ti sasole fun won be olohun wa ni eranti o asa lawo misako bani israel adeun
sábà bẹ́ẹ̀ sọ̀rọ̀ àdé òtẹ́ sí ẹ̀yọ́ wọ̀sùn ráyè pé bàbá sábà mílẹ̀ ohun àti báyìí ṣàdé òpé á gbé dìde nínú yìí bàbá sábà mílẹ̀ ohun ìsìnà aṣọ àná kí bá a mọ̀ pé dìde nínú yìí ìsìnà aṣọ àná kí bá àwọn tí ó mọ̀ já síwájú méjìlá ọlọ́run bá wọn ṣàdéhùn gbogbo àwọn èèyàn méjìlá tí ó mọ jẹ aṣíwájú ọlọ́run ni òun nìkan jáde látara yín. wọ́n bá lọ lọ́hún. tẹ bá wá yàtọ̀ fún kóun bá ṣe bẹ́ẹ̀ fún yín ọlọ́run tún wá sọ wípé. wọ́n bá lọ lọ́hún ìní máa kàn. màá mọ bẹ pẹ̀lú yín. láyé àbántú ṣọlá jà. lẹ́yìn ìgbà táyìn lè bá ti rìn gbà wípé ẹ̀ mọ kírun. wọ́n á dé ìtumọ̀ ṣàkáàtà. tẹ bá ti lè gbà wípé ẹ mọ yọ ṣàká. wà á máa ń tó bírúṣù nìyí. tẹ sì nígbàgbọ́ pẹ̀lú àwọn òjíṣẹ́ tí mo bá rán sí yín tẹ nígbàgbọ́ pẹ̀lú wọn. wà á sọ̀rọ̀ ìtumọ̀. àlẹ́ tí ẹ pọ́n àwọn òjíṣẹ́ mi lé ẹ pọ́n wọn lé tẹ gbà fún wọn. wà á bẹ̀rẹ̀ àti tó mú láwọ̀ bá lè dán àṣà náà. sana fẹ wá tún gbìyànjú tẹ tún wá ń ṣe dáadáa ní dáadáa lọnà tó gbà dá. láwùjọ fẹ́ràn náà àǹkóhùn ṣèyí àti kan. ọlọ́run ní àlè gbogbo ń tẹ bá ṣe láì dá yẹ́yẹ́ á ní kí àwọn mọ̀lẹ́kà lọ́ba yẹn pa gbogbo rẹ̀ á parẹ́. wọlé ojú mi lànà kọ́nù jẹ̀nà tí jáde rí mi jẹ́ ti hàlẹ́ náà. lẹ́yìn á kún wá bí ọgbà àlìjáná onílẹ̀ra táwọn akérèmọdò wọn sàn lábẹ́rẹ̀. fọmọ kàfọ́rọ̀ bá àjọ sí àlìkà mi ń kọ́. ṣùgbọ́n tẹ bá wá yéye padà lẹ́yìn gbogbo àdéhùn tí mo ti bá ń ṣe yìí o. fọmọ ní dọ́ọ̀lù lọ́sàn-án-ṣẹ́lú ìlà. fọmọ ní dọ́ọ̀lù lọ́sàn-án-ṣẹ́lú ìlà. Ẹ̀dùnú yẹn. Fọkọ́dídọ́ lásánwá àṣàbìlì. Látara gbogbo àwọn ọ̀nà ní ìtẹ̀lẹ̀ ń tọ̀. Fọkọ́dídọ́ lásánwá àṣàbìlì. Torí ẹ̀ ọlọ́run sọ fún àwọn ọmọ adáriwo wípé ẹ mọ́ gbàgbé. yóò bẹnu ìṣirò ìlà ìṣìkòrò ní ìmọ̀tì alẹ́ tí a ní àmútọ́ alẹ́ kọ́rọ̀. ẹ rántí ìdẹ́ra ẹ wo ìdẹ́ra tó lọ ṣe fún wọn tán yányá ó dé ní. ìsìnà aṣọ ẹ̀dá kí n bá. ìyẹn pàtàkì méjìlá òjíṣẹ́ méjìlá lọ́nà gbẹ̀dẹ̀dẹ̀ látara wọn ó tún wá fún wọn lówó àwọn náà ni wọ́n lówó ju gbogbo ayé lọ ìfún ti dídì sí. ó wá ní pẹ̀lú ẹ̀ náà ẹ má gbàgbé gbogbo àwọn ìdẹ́ra yìí o. wà á fún bí i ayé dé. Òfin bí i di kan. Ẹ̀hán òfin bí i di. Sọ́ni gbogbo àdéhùn tí mi bá yín ṣe èmi ò pe àdéhùn náà. Ẹ ò gbogbo tó lọ ká kalẹ̀ fún wọn. Ẹ̀yin náà ẹ wá gbìyànjú ẹ pẹ̀lú àdéhùn tèmi náà. Ẹ nígbàgbọ́ pẹ̀lú àwọn òjíṣẹ́ mi. Lẹ́yìn ìgbà tí a bá nígbàgbọ́ pẹ̀lú wọn, ẹ péye fún wọn, ẹ bàbára wọn, ẹ mọ pàtàkì wọn pé mi ni mo rán wọn ṣe. Wọ́n yìí yá fàrin àdúrún. Tẹ̀mọ́ wá ti kú ẹ bẹ́ẹ̀. Òun àdéhùn tí mo bá ń ṣe nìyẹn. Ẹ̀yin náà ẹ fún àdéhùn tèmi náà. Ànábì ọlọ́run ọba tí mo ní máa gbé nílé títí mẹ́nu tíra yín tó bá dé ẹgbàá fún. Ọlọ́run ní tẹ̀mọ́ ìṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìyẹn fàyàyà fàrẹ̀hàbù. Ẹ ṣe kíni, ẹ sì ṣe wà á bínú bímọ ànsàlì tuntun sọ́ọ́dì kan á. ẹ ṣàlàpá tètè já lọ síbi ìbẹ̀rù ọlọ́run. wà á bínú bímọ ànsàlì tuntun sọ́ọ́dì kan á. olàfààfin ní wàtàkùwà láì èrò sáde dúkúrán. ẹ̀bẹ̀ ni wọ́n láyọ̀ ní rúbẹ̀sà àdàsókòrá. kámẹ́rù ọlọ́run òun gangan ni òun gangan ní ìpèsè. wà á bẹ́ẹ̀ bí ọ̀la yẹ̀rì yóò ṣáàdì ṣọ́kúra. ìbẹ̀rù ọlọ́run ọba òun ló fi léèrè jù ní èsì pa tó jẹ́ pọ̀pọ̀ ọ̀rọ̀ tó lóore. wà á ìjọ ọ̀la yẹ̀lẹ̀lẹ̀ àti kọ́ ọ̀bà sí i. ọ̀rí lọ́dọ̀ ọlọ́run ọba gan-an náà ni àlékún yóò máa wá fún gbogbo ẹni tó bá páyọ̀ ọlọ́run.
awon kan ti wo do mo be a latara be ro olorun ba awon kan to mo ko nira ti o le se se yesu mo se ni wa inna lillahi wa inna ilayhi raji'un pa pe alakihama
ati dayo otaye inu e lo wa minan dawa ni ajiro le adimina ani gbogbo eto le aye taye bi ati tale kiyama igba idajo obe ati re nje ti nbe ninu mejeji kita ina prime lo ti bo inu e lo wa abulai nurun lele ibadi tira nla kan ni tira olohun oba ni to je pe ni o je imole fun gbogbo ilusuna wa ma waida tun to ga ti le ma nkiri na o na si di wa si gbogbo ti je wa si ti mo to de sona ba se ro ati inti mo ya ni ku o ni gbogbo ka mo wa talk ta won kan wu to pe wa ni boko haram ti won bere si lo ju bobo ka kiri profesi boju alquran ran won ni kan be Bashiru Al-Qur'an Gbogbo ti je onama o si nbe nu e gege bi won tun ba ji mo ta se ati de ka mo wi pe awon ti Boko Haram awon itu ti won pa kaakiri ka mo gbogbo se tara won ni o ki soro esi ni won gbe dani o esi oro wa Kamalo ju bobo nbe kan Kamalo yi bobo awe yan o ti koja ala ofin Olorun wa mo isotun to ga ti le ma kirina o pin to fi dara ju ninu ona mo to joro ti yen godo ma gbo eyin o godo jina siwa iwo gbo wa si mo gbo Olorun ba ni gbogbo gba gbogbo awon ti won se ru yen won gboro Olorun ni oro Olorun bo ye won won tu alquran si kan mi ko si tin je ogun ma ogun yo ada yo obe o ti ku ninu islam la grafidi ko si ije de pa kan ma ninu islam ije fola won ba ti ana muhammad sallallahu alaihi wasallam gbogbo ogun ta nabi ja anabi o lo to e nikankan nija awon kebere ni won ta nabi nija pe ewo lo gbede yi kini to gbede yi ta riri ta gbori yi ki lo de ki se pa nabi ni wa lo to won ja eyi ta yi wa n se yi nisi ti tewo la fe wiwu titi ki la fe ka si Ana Muhammad sallallahu alaihi wasallam gbogbo ti pa je wa to dara ju oda nabi lo wa gbogbo ise to dara ju oda nabi lo wa sallallahu alaihi wasallam gbogbo oro to da ju ina o friend ti wa o ri gbogbo ti ba tin ja dada le anu ni akunu bidia dolalan wa kunu dolalan ilana oni o wa oda oda Muhammad ona ma gangan to jo na ma to daju to dara o ni jo na ma tabe muhammad sallallahu alaihi wasallam o wa ni gbogbo ti ma je wa sharil humur mu adasa tuwa gbogbo ti ba nje awon adada le kan ki mo wo ete kan lati le mo fi fi ara ilu laya bale dolala o ni anu ni wakulu dolalan o wa ri gbogbo ti ba je anu ina ni ora lo muhammad sallallahu alaihi wasallam wa mo izatun to ga ti le ma kiri tori e oro oro olohun ba to bi dara ina alquran lo wa fun gbogbo to ba tu to ba je ni to je oni ele tikiti tu go tu ni mo kiri awon ti won ma won ete ti o mo wa nti esin boju to mo lesin le esin ni ka mo tourist bi yen do sori ipo tourist bi wa mo ni awon lapale ke ma fa esin boju ke fa esin je Olorun wa agba wa pelu yin o bashirun balishifa o le mu'minina alquran bashirun
bani shifa ole mominina iro dunu ni bani shifa hun be na lo tun je iwosan ile momini tori awon kan ni alqurani yi kosadu ambe Boko Haram fi Olorun ba won gan nikan. Awon ka won tu si nkan mi. Won la Quran ni e yo ni bi shadua. Ki le ga fe shadua to ko ja Quran. Na. Nadhirun bali jadirun li kafirin. Nadhirun. Gbogbo ti je ikilo ma se ogodo buti. Owo ro tatete. Owo ro jale owo ro wa pa le gbogbo ti o da ta wa na ba na zero bali bali lo kilo fun wa lo je ka mo be bali je ni ro le ka firi na la na si o tu kilo fun awon kefiri na gbogbo ti won se tolorun ba o ra won alquran je ka mo be ni ki se ona to dara tori e olorun wa le wa mi no me ba alzata Eni gba gbo pe lo Qur'an yi o. Aminu bima ansalitu musadiqan lima ma'akum wa la takunu awwala kafirin bi. Olorun ni eni gba gbo pelu Al-Qur'an. Musadiqan lima ma'akum injeri tin be lowo yin ni o. Ana Muhammad sallallahu alaihi wasallam. Ẹni ta gbé dìde fún gbogbo àgbàlá ayé ni. Ilẹ̀ ara mọ́tàlẹ́lẹ̀ àlàmé. A gbé dìde fún gbogbo àgbàlá ayé. Torí ẹ̀, ọlọ́dọ̀mí sọ́lẹ̀ akọ bẹ̀lẹ̀ bá tẹ̀. Òdodo ti dé. Ẹ mọ́ fi òdodo ẹ mọ́ fi pààrọ̀ ọ̀rọ̀. Pàtàkì tòmọ́lẹ̀ akọ. Ìdí tójú òdodo tẹ́tí mọ̀ ẹ mọ́ tún pa mọ́ mọ́. Èèyàn kì í mọ òdodo. Kọtúnú kò rí bẹ́ẹ̀ mọ́. Òdodo ti fojú hàn, irọ́ ti fojú hàn. Fáǹtún ta làmú. Èyí náà sì ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé èyí ti ń jẹ́ èyí tẹ́lẹ̀ ń takò yìí ìtẹ́ ti ní mọ̀ nípa ẹ̀ ni. Wà fi ń sọlá tàwa tó sàbá tà. Ọlọ́run wa ni ẹ̀ mọ́ gbà pé o wá kí mo sọlá tà. Ẹ mọ́ gbàgbé irun kíkí ọ̀pọ̀lọpọ̀ irun kíkí náà fún ọmọ bàní Israẹ́lì ọdún làkàlẹ̀ kan. Wọ́n sì gbà fáwọn ọmọ kí lóòótọ́. Ìjẹ́ padà ń ṣe mọ́. Ọlọ́run ni wà kí mo sọlá àtà. Torí iná sọlá àtà tánlẹ̀ á ànẹ́ni fa aṣá ìwọ̀lọ́mọ́ nǹkan. Ẹ rí irun amọ́ ọkọ gbogbo tí ń bá ń jẹ́. Ìbàjẹ́ fún yàn, a sì mọ ọkọ̀ ogun tó lọ́wọ́ bá kọ̀ fún yàn. Ẹ̀yà ká kí ń mọ kírun kó tó máa retí kẹtó rí ilé ọtí ojú ọmọ tí ń nà. Ẹ̀yà ká kí ń kírun kẹtó ń ba níbi tó ti lọ ń ta bàbá ìjẹ̀bù. Ọ̀hún kírun wọ́n tó ń bẹ ń bá ibi bàbá ìjẹ̀bù títà. Ọ̀hún kírun wọ́n tó ń bẹ ọtún mutí ọtún já sí kọ́tà. Kí wà lọ fẹ́ rí mú? Kí ni ìrútọ́ kí fẹ́ gbà kú lọ́wọ́ ẹ̀gbà náà?